ìyàwó mẹ́rin àti ọmọ bíi 70 pẹ̀lú ọmọ bíi 100 lólóògbé fi sáyé sílẹ̀ lọ. Ọjọ́ kẹsàn-án oṣù kọkànlá ọdún 1940 ni wọ́n bí olóògbé Emir Umar Mustapha nílùú Biu. Ẹ jẹ́ dúkìá náà ta bá padà dé, a ó máa mú ìròyìn aré ìdárayá wá sójú wọn. Ìròyìn aré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tó wà lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì bẹ̀rẹ̀ borí ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ wọn ní ìdíje Premier League lánàá bí wọ́n ti fàgbà han ikọ̀ Brighton pẹ̀lú ayò 3-1. Ikọ̀ Chelsea ló kọ́kọ́ gbá bọ́ọ̀lù sáwọn lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀ náà kí ikọ̀ Brighton tó dá ayò ọ̀hún padà. Lẹ́yìn èyí ni ikọ̀ Chelsea fi ìkejì àti ìkẹta sí i. Gẹ́gẹ́ bí àwọn alátìlẹyìn ikọ̀ náà ti wí, wọ́n ní àwọn rí ikọ̀ náà gẹ́gẹ́ bí ikọ̀ tí yóò pitú dáadáa ní sáà yìí ní ìdíje Premier League. Wọ́n rọ akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ọ̀hún Frank Lampard láti ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù tuntun tó ṣẹ̀ṣẹ̀ rà nítorí ọ̀pọ̀ wọn ni yóò wúlò fún àṣeyọrí. Wọ́n ní bí Lampard kò bá ti káwọ́ gbéra rárá, àwọn rí ikọ̀ Chelsea gẹ́gẹ́ bí ikọ̀ tó lè gba ife ìdíje Premier League lópin sáà bọ́ọ̀lù tí ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Bákan náà ká máa fi tóyin létí pé ikọ̀ agbábọ́ọ̀lù Wolves lánàá fìdí ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United jẹlẹ̀ lásìkò tí àwọn méjèèjì figagbága ní ìdíje Premier League. Ikọ̀ agbábọ́ọ̀lù Wolves ló kọ́kọ́ gbá bọ́ọ̀lù sáwọn kí wọ́n tó fi ìkejì sí. Méjì sódò làbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún ni akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Sheffield United sọ pé àwọn agbábọ́ọ̀lù ọ̀hún sọ àfojúsùn wọn nù lásìkò ìfẹsẹ̀wọnsẹ̀. Èyí ló fà á táwọn fi pàdánù pẹ̀lú ayò méjì sódò. Ó ní ìfigagbága ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ṣùgbọ́n pípàdánù láti ìbẹ̀rẹ̀ yìí ó jẹ́ ohun tó léwu fún ikọ̀ agbábọ́ọ̀lù tó bá fẹ́ ṣe àṣeyọrí ní ìdíje Premier League. Akọ́nimọ̀ọ́gbá ikọ̀ Wolves nínú ọ̀rọ̀ tirẹ̀ ní àṣeyọrí ọ̀hún ó mú inú òun dùn nítorí bí ènìyàn bá ti jẹ́ aláṣeyọrí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní ìdíje bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ó máa ń wúlò nígbà tí ìdíje tó bá fẹ́ parí. Kó tó di pé a ó máa dágbére, ẹ jẹ́ ká gbọ́ lájú oríròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ kéde kí gbogbo pápákọ̀ òfurufú tó wà lábẹ́lé bẹ̀rẹ̀ iṣẹ́. Tinubu rọ àwọn ènìyàn ìpínlẹ̀ Edo kí wọ́n má ṣe dìbò fún Ọbaṣẹ́kí. Emir Biu Umar Mustapha papòdà. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea bẹ̀rẹ̀ ìdíje Premier League pẹ̀lú àṣeyọrí. A ò ní rí jù báyìí lọ lásìkò yìí títí dìgbà míì tá a tún máa mú ọ̀tún ìròyìn wá sójú ìwòran yín. Níbikíbi tá a bá wà, ẹ jẹ́ àfẹ̀sọ̀ṣe o láṣẹ ìgbìmọ̀ rẹ̀, a ò ní farapa o, ó dìgbà. Olúwa ṣeun.